Ejire ọ̀kín o ọba ọmọ, ejire ọ̀kín o ọba ọmọ, ẹdúnjọ́bí o ọba ọmọ, ejire òjìlá ọba ọmọ, Ajíbóyè mi o ọba ọmọ, Oyèbọ̀dé o ọba ọmọ. Ìbà lóde tòní o, ìbà f'Olódùmarè ọba kọ́dá, ọba kọ́dá ọba ṣẹ̀dá ọ̀run ni mo rí balò ní kó má ṣe wèrè mi o. Òjò ló ní mọ́ra gẹ́gẹ́ bí omi o, afẹ́fẹ́ ló ní máa fẹ́ kan gígùn lára bójúmọ́ bá ti mọ́ kára ẹ̀fìrè wá mi rè o. Ajíbóyè o Oyèbọ̀dé lónìí tí ń sọjọ́ bí ẹ̀yìn, iwájú lọ́pẹ́ bí ti ire sí, iwájú lẹ́mọ̀ lọ ẹ ò ní dẹ́nẹ̀yìn láṣọ bàdálé wálé ayé. Pẹ́pẹ́pẹ́ lèwe mọ́pẹ́ kẹ́gbó kẹ́tọ́ kẹ́wà fèrèkì jóbi láṣẹ Olódùmarè wọ̀bà. Òun ṣe bẹ́ẹ̀ ọmọdún tiẹ̀ nínú àǹfààní, egungun ṣe bẹ́ẹ̀ ọmọ tiẹ̀ lálárèrè ni, ejò láwa mọ̀ tiẹ̀ nínú àpá. Ẹ mọ̀ bẹ́yìn ọbẹ̀ níbẹ̀ sùn, àtẹ́lẹsẹ̀ abẹ́rìn náà ò pẹ́pẹ́pẹ́, iwájú lẹ́mọ̀ lọ ẹ ò ní dẹ́nẹ̀yìn láṣọ bàdálé wálé ayé. Ejire ọ̀kín o ejire òjìlá ẹdúnjọ́bí ọba ọmọ, òbẹ́kìsì bẹ́kẹsẹ̀ lórí olówó ò lọ, wọ́n rí ọlọ́lá wọn ò lọ, ilé ọlọ́sùn ni wọ́n wá bẹ́ sí, àwọn ẹ̀sà lákìsàdó nígbà aṣọ ni. Ọba ọmọ tí ń gbàkúnlẹ̀ ìyá tí ń dọ̀bálẹ̀ bàbá tó bí wọn ọlọ́mọ ni, Ayélolú ló kọ́ délé ayé ó táyé orí payé òun dùn ó dára, ó wá pé kẹ́hìndé àgbẹ̀gbọ́n o, wọ́n wá délé ayé òun tán, wọ́n wá gbáyé ṣe rere, wọ́n gbáyé dolówó, wọ́n gbáyé dọlọ́rọ̀ dandan. Ẹ bá kẹ́dùn tọ́bí ó yá mo mọ bí wọ́n ti ń kí wọ́n nílé àwọn bàbá ẹ̀ tó bẹ́yìn lọ́mọ ni, wọ́n wá pé báyìí sí ẹ mọ̀ pé bá wà nílé bàbá ẹ̀yìn ni, Ẹ̀gbá ní gúúsèlè o èrò tí ó yà bẹ̀ kó wọ́n ṣàfihàn ni, Ẹ̀gbá mọ́lísà bí omi ọ̀la, òṣìlẹ̀kùn padẹ̀kùn dáríjì ogun lójú ogun ni, kò sóhun tí wọ́n ṣe ní mẹ́ka tí wọ́n kì í sí lẹ́gbẹ̀ẹ́ aláké. Wọ́n gòkè àràfà ní mọ̀ká ẹ̀yìn gòkè Olúmọ ni, wọ́n mú mi sẹ́mi ẹ̀yìn mú mi odògùn lẹ́gbẹ̀ẹ́ aláké. Ọba márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ní kúnjẹ ló jẹ Ẹ̀gbá aláké, gbogbo wọn pátá ni wọ́n dájọ́ ọba ni, Olúbàrà ọba, òṣìlẹ̀ tòkè ọ̀nà ọba ni, àgùrá ti gbàgùrà ọba ni, olówó olùwọ́ ọba ni. Báwa ò nílé bàbá tó kú bẹ́yìn lọ́mọ, ọmọ wómúwómú lóró òkúkú ké, námúnámú lóró òkúkú yàn nílé bàbá ẹ̀yìn ni, èèyàn tó bá ṣe wómúwómú ó ṣòro jẹ nílé bàbá tó kú bẹ́yìn lọ́mọ, òní ti sọjọ́ bí ẹ̀yìn kórìí jẹ́ ìpẹ́ láyé.